ń retí. Jẹ́rìí ohun tí a kò rí. Gbogbo ẹ̀yin tẹ́ gbé Bíbélì dání ẹ̀ náà sókè. I love you. I love you. Àwọn ọmọ mi lónìí. I love you. Now I love you. Ẹ̀yin ọkùnrin Bíbélì dà. Wọ́n ti fi lùlù. Allah yóò darí jì í. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Yes ma. Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Yes. Nípa ìgbàgbọ́ ni a mọ̀ pé a ti dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá mọ̀mọ́ nípa ìgbàgbọ́ ni ayé èmi àti ẹ fi wà. Torí pé ìgbàgbọ́ la fi ṣe kí ni o? La fi dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Yes ma. Nítorí náà. Nítorí náà. Kì í ṣe ohun tí ó mọ̀ ni a fi dá ohun tí a rí. Kì í ṣe ohun tó mọ̀ ni wọ́n ń pè ní ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́ ni. Ohun tó ò rí, ó bọ̀ mà. Ohun tó ò rí. Kí ló ń pè ní ìgbàgbọ́? Ohun tí ènìyàn ò rí. Ṣùgbọ́n tó gbàgbọ́ wípé mo gbàgbọ́ wípé yóò ṣe kí ni? Yóò ṣe. Kì í ṣe ohun tó mọ̀ la fi dá ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́ ni Ébẹ́lì rú ẹbọ sí Ọlọ́run tí ó sàn ju ti Kéènì lọ. Yes ma. Nípa èyí tí a jẹ́rìí rẹ̀ pé. Nípa èyí tí